No going back. Yoruba nation, no going back. Ariwo yìí òun ni wọ́n pa níwájú ààfin ní ààfin ọba Ọọ̀ni of Ife gẹ́gẹ́ bí gbogbo àwọn ọ̀dọ́ ètò jẹ́ ṣe pé wọ́n nígbàgbọ́ nínú wípé kí Yorùbá kí wọ́n dúró lọ́tọ̀. Òun ni ariwo wọ́n ń pé àwa la lọ́ba o, àwa la ní kábíyèsí Ọọ̀ni ìrìṣà tiwa ní í ṣe, bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn awuyewuye èyí tó ti rí kọjá sẹ́yìn bó ṣe ń kórí wọ́n máa ń pé tẹnitẹni o. Wọ́n bẹ̀rẹ̀ sí gbóríyìn fún kábíyèsí níwájú ààfin ọba àti bí gbogbo àwọn ọ̀dọ́ langba bí wọ́n ti ṣe péjọ tí wọ́n pé síwájú ààfin ọ̀hún tí wọ́n ń dára tó wù wọ́n tí wọ́n sì wọ aṣọ èyí tí ó fi hàn yìí pé Yorùbá nation no going back. Nínú fọ́nrán yìí tí ẹ sì máa gbọ́ bí gbogbo ẹ̀ bí ó ti ṣe lọ yìí pé nation yìí àwa ò ní dúró o, a máa lọ síwájú sí ni, ó dìgbà tá a bá délẹ̀ lérí. Ẹ jẹ́ ká jọ fọ́nrán yìí kárí gbogbo ohun tí mò ń pa látàmú àti nínú fọ́nrán yìí dédé. Àwọn bàbá wa ègéǹsì kí ògo yẹn má bàa búyọ. Wọ́n ń lo àwọn bàbá wa kógo yẹn má bàa búyọ ni wọ́n ṣe ń lo àwọn bàbá wa. So wọ́n ti rí ẹnìkan sọ̀rọ̀ kọ́lẹ̀ kó ní ọba ilẹ̀ Yorùbá bí ọba Amẹ́ríkà àrífín ọ̀rọ̀ ni. Ọba ilẹ̀ Yorùbá Ọ̀jájá òkí ọba tó bá sọ pé ọba àgbáyé Ọ̀jájá ló yẹ kó jẹ́ ọba àgbáyé. Ọba tó máa control the whole world Ọ̀jájá ló yẹ kó jẹ́, kò jẹ́ kó jẹ́ Queen of England. Ṣé rí àwọn òyìnbó yẹn mọ nǹkan tá jẹ́, ìtorí ẹ̀ ni wọ́n ṣe kó sábẹ́ ọ̀wọ́n ọba wa láti lè máa fi ọ̀wọ́n ọba wa láti lè máa fi jẹ àwa aráàlú níyà, láti lè máa fi depress wa. Ẹ jẹ́ kí n fún yín ní example kan. Ẹ wò kí ni sport tí wọ́n ń ṣe ní gbogbo àgbáyé tó jẹ́ wípé ẹ máa ṣàkíyèsí ọmọ kí ló máa ń pọ̀ nú ẹ̀ jù, ọmọ Yorùbá ni. Tó bá sọ pé Nàìjíríà ṣé lè borí àwọn òyìnbó kú ni tí wọ́n fi ń pe Nàìjíríà ní giant of Africa. Mo ń sọ kíní kan fáwọn èèyàn mo dẹ̀ tún máa ń tún sọ, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá wa yìí tó bá jẹ́ pé Togo ní ilẹ̀ Yorùbá wa yìí wà, tó bá jẹ́ pé Togo ní ilẹ̀ Yorùbá wa yìí wà, ilẹ̀ Yorùbá ni wọn bá máa pè ní giant of Africa. Sorry. Tó bá jẹ́ pé Togo ní ilẹ̀ Yorùbá wà, ilẹ̀ Yorùbá làwọn òyìnbó bá máa pè ní giant of Africa. Tó bá jẹ́ pé Kútọ́nù nílẹ̀ Yorùbá wà, ilẹ̀ Yorùbá Kútọ́nù ni wọn bá máa pè ní giant of Africa. Tó bá jẹ́ pé South Africa nílẹ̀ Yorùbá wà, South Africa ni wọn bá máa pè ní giant of Africa. Tó bá jẹ́ pé Kenya ní ìran Yorùbá wà, Kenya ni wọn bá máa pè ní giant of Africa. Ìtorí ìran Yorùbá tó wà nínú Nàìjíríà ló yẹ kó máa pè Nàìjíríà ní giant of Africa. Ẹ lọ ka Al-Quran dáadáa, Allah subhanahu wa ta'ala ó ní kò sí ìran kan tí mi ò gbé òjíṣẹ́ dìde níbẹ̀. Ó ní kò sí ìran kan tí mi ò gbé òjíṣẹ́ dìde níbẹ̀. Ó ní kò sí ìran kan tó ń wò gbójú nínú gbogbo Áfíríkà, kò wá sí ìran tí òjíṣẹ́ ti jáde ju ilẹ̀ Yorùbá yìí lọ. Ilẹ̀ Yorùbá ni òjíṣẹ́ ti dìde fún àwa aláwọ̀ dúdú. So ìdí nìyẹn tí wọ́n fi ń pè wá ní giant of Africa. Kò ń ṣe pé torí Nàìjíríà fẹ̀, Nàìjíríà ṣe kìíní Yorùbá bẹ̀ ló jẹ́ kó máa pè ní giant of Africa. So ẹ kà dìímú. So ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ló múnú bí mi pé ó ní ọba ilẹ̀ Yorùbá bí ọba Amẹ́ríkà. Àrífín ọ̀rọ̀. Ọ̀jájá ọba àgbáyé, Ọ̀jájá wá ń ṣẹgbẹ́ Queen of England tó ń jalè kiri. Gbogbo tí Queen of England ń jí káàkiri ó wà ní ọ̀dọ̀ tiwa ń bíbà yìí. Ṣó wà nùtọ̀ pé Ọ̀jájá lọ jí gold níbì kan rí ni? Ṣó wà nùtọ̀ pé Ọ̀jájá lọ jí diamond nílùú kan rí ni? Gbogbo nǹkan tó fi tú palace ṣe ilẹ̀ yìí ni wọ́n ti mú. Inú ilẹ̀ yìí bí palace ṣe rí, ṣé bí gbogbo wa la mọ̀ bàbá wa Olúbùṣe, ṣé bí Olúbùṣe ṣe fi palace ilẹ̀ lélẹ̀? Ìgbà tó Jájá débẹ̀ ẹ wo ohun tó fowó òlú ṣe, ẹ wo bó ṣe fine. Ilẹ̀ yìí ni wọn lọ yáwó Central Bank kan tó ṣe bíbà yìí. So ọba Ọ̀jájá ó ju ọba àgbáyé ni. So ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ lẹ́ẹ̀kan pé Ọ̀jájá bí ọba Amẹ́ríkà, àrífín ọ̀rọ̀, àfiwé tó ń irritate èèyàn ni. Sọ pé ọba àgbáyé ẹ̀yìn yẹn ló yẹ kẹ́ sọ. Ẹni tó sọ̀rọ̀ yẹn ó yá kó tún sọ kí n lè dákẹ́. Ẹ bá ń gbé kámẹ́rà sí kókó rẹ̀ tí a rẹ̀. Kábíyèsí wa ẹni ìtàn Ògúnwùsì. Kábíyèsí o, ọkùnrin balẹ̀ fọ yá. Ọba àgbáyé. Afọ́kè. So ó ti tọ́nú mi, ìjà ti parí, mo ti fi ẹ́lẹ̀. Kábíyèsí o.
Once again, a very beautiful morning to you. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Saheed ọmọ Bọ̀tá #1 King Kábíyèsí Ooni of Ife bàbá wa ni n tí a wá ṣe ní ibi báyìí ní àárọ̀ yìí ẹ̀yin tí ẹ̀ ń wò wá gbogbo iná ni ẹ sì máa mọ̀ tí ó bá yá. À ń dúró de àwọn èèyàn wa. They are still on their way. So many people are on their way and some are already here. Thank you very much. We are still going to...